ìyá mi àjẹ́ ni o. ìyá yín. àjẹ́ ni. Elédùmarè ọba tó dá wa ló sọ pé kí àwọn oṣó àti àjẹ́ kí wọ́n wá máa ṣe ilé ayé. wọ́n bá fọ́ mi létí wọn ò ní lọ láé. wọn ò ní lọ lódìdí o. jẹ́ gbé mọ̀ ìfún ẹ kó yín wò. ẹ wọ́n gbé fún mi bàbá ìmọ̀ báyìí o. àgbọ̀nrín tẹ̀ ń wò yẹn ẹran ayé ni. ẹran ayé ni. bẹ́ẹ̀ ni mo lè gbé fún ẹ kó yín sí mi wò báyìí. ọdẹ ló lo oògùn àwa àbáláyé la ní oògùn àwa ó ṣe yóò sì mú yóò sì lọ. Ìṣẹ̀ṣe sì wà moving episode. Ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ bá wa subscribe sí channel yìí at Abbey Olóòtú. Celestial Church of Christ, Yahweh Crusaders Global Mission, Ìtẹ̀dó èrè ayọ̀ Paris, Yahweh One, present 8th Annual Yahweh Festival, Adult Harvest Thanksgiving, team, the prayer of Jabez, àdúrà Jabez, à ń fi tìfẹ́tìfẹ́ tayọ̀tayọ̀ pè yín síbi programu yìí o. tó máa wáyé ní ọjọ́ Sunday 2nd of November 2025, ní dédé aago 10 àárọ̀, nínú ìjọ wa Ìtẹ̀dó èrè ayọ̀ Paris, Yahweh Grand Olówó ta, Ìrẹ̀lẹ̀ Road, Òdìgbò Local Government, Ondo State. àwọn olórí ẹ̀mí jákòjákò ń bọ̀ lọ́jọ́ náà. àwọn bíi ìmọ̀lẹ̀ ayọ̀ àyàn fún mi gọ̀, ìyá ìlú bàbá ìlú, special performance, àti Tẹ́mi Akíntúndé Ayala Pako, ẹ̀rí gbẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. lábẹ́ ìkóso bàbá wa Prophet Champlain, Tomni Adébọ́lá, Minister in charge, Bàbá Yahweh, Senior Leader Seun Amadu, Harvest Committee Chairman, Mother Celestial Kẹ́mi Olówó Gboyè, Harvest Committee Chairperson, Keep Elder Brother Emmanuel, Mẹ́gbọ̀n Harvest Committee Secretary, Mother Celestial F. Modumi, Abọ́sẹ̀dé Ìyá Kọ́rí, Prophetess Mercy Akindele, Ìyá Gagu, Ìyá Jọ, Dr. Prince Olúṣọ̀gá, Ṣọ́fọláyàn àti Bíòkè, Bàbá Ìjọ, Ìfẹ́níkù Ọmọ́táyọ̀ of Enix International Hotel, Special Guest of Honour, Mother Celestial Jumito Adébọ́lá Harvest President, Prophet Champlain Tomni Adébọ́lá, olùṣọ́àgùtàn àgbà, Prophet Dr. Pascal Ikuturu Tugbe, Pastor Celestial Church of Christ, àti àwọn èèyàn jàkọ̀jàkọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìwọ náà gbìyànjú kó wá dá ògo àti ọlá padà fún Yahweh, nítorí ọdún yẹn máa nẹgbà bí a ṣe fi ìlú àtijọ́ sọ̀kẹ́ sí ọba àwọn ọba. come on come on, Jésù retí rẹ̀. ẹ káàbọ̀ sórí ìkànnì Abbey Olóòtú. Abíọ́dún Joseph Adéríbigbé ló kọ mi. èmi náà máa kọ̀ráyè ọmọ ogun tẹ̀dúdú ọmọ bó ní bọ́ tún ṣe máa bọ́ tún ṣe ọmọ bó ní bọ́ bàjẹ́ máa bọ̀ bàjẹ́. èmi náà máa rẹ́rìn pàdé ìjà lọ́nà mákin lójú ogun bí ogun ni mo ṣe wá ní ìran bàbá tó bí mi lọ́mọ. ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ o. mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lókè òkun ní Nàìjíríà. mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń subscribe sórí channel wa, ẹ̀yin tẹ́ ń like ẹ̀yin tẹ́ sì kọ́mẹ́ǹtì. ẹ má gbàgbé láti kọ́mẹ́ǹtì sórí eléyìí náà o. ẹ má gbàgbé láti like ẹ̀. bàbá tẹ́ ń wò yìí, àwọn náà mú Ògún bọ̀ wá sóko fún ìlú Àṣẹwélé Ọjà. ọjọ́ tí mo pàdé wọn, ó wù mí láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn, àmọ́ kò sáàyè púpọ̀. àti wípé lónìí gan ni bàbá ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ kó yé mi pé àwọn èèyàn kan ti wá tán wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn, tó sì jẹ́ pé wọ́n fi orúkọ bàbá wọn fi ń gbowó online. ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi kọ́mẹ̀ntì wọn sí orí ètò yìí. bàbá ẹ dákun kí ló kọ yín? Akíntó Akínṣẹ̀yẹ. bàbá níjọ́ tí mo pàdé yín mo rí yín pẹ̀lú ìbọn. ìbọn mi náà ni. ìbọn yín rèé. ẹ dákun ẹ ní bínú, ṣé kíkẹ́ leléyìí wà ní àbíbí ti báwo? mi ò kẹ́ síbẹ̀, kò sí nǹkan kan lẹ́nu ẹ̀ bá mo fi yá àrùn díẹ̀. ẹ dákun ẹ jẹ́ káwọn ọmọ aráyé rí. ìbọn ṣọ́dẹ ni yín ni? ṣọ́dẹ ni yín ni? ọdẹ ni mí, mo jogún ọdẹ ńlé bàbá mi ni. toró ń yà mí lẹ́nu pé kílẹ̀ ń fìbọn ṣe ni o. ó ń yà mí lẹ́nu pé kílẹ̀ ń fìbọn ṣe ni. mo ń ṣọdẹ igbó, mo dẹ̀ ń ṣọdẹ ìlú. ẹ ń ṣọdẹ igbó, ẹ dẹ̀ ń ṣọdẹ ìlú. bẹ́ẹ̀ ni. bàbá ẹ jẹ́ kọ́ dùbèrè yìí sí iná. wọ́n ń pe àwọn ẹranko kan ní ẹranko abàmì, wọ́n ń pe àwọn ẹranko kan ní ẹranko abìjà. bàbá kí ni ìyàtọ̀ nù méjèèjì? ẹranko abàmì. bẹ́ẹ̀ ni. òun lẹranko tó bá ti wọnú ayé lọ, tó jẹ́ pé bóyá ó ti gbé ẹ̀mí kẹ́mi wọ̀. òun lẹranko abàmì. èwo ni wọ́n ń pè ní abìjà? ẹranko abìjà, àwọn ẹran tó lágbára tí wọ́n ti wà nínú igbó tẹ́lẹ̀ bíi kìnìún tí wọ́n lágbára, àwọn baba ẹranko ẹkùn, àwọn baba ẹranko gídìgbì, ẹfọ̀n, erin, àwọn baba ẹranko nìyẹn. bẹ̀tì tó bá ti gbé agbára burúkú wọ̀ tí ó jẹ́ pé àwọn èèyàn ránṣẹ́ káàkiri, àwọn là ń pè lẹ́ranko abàmì.
bàbá nínú méjèèjì nínú ẹranko abìjà àti ẹranko abàmì èwo lẹ ti pàdé nínú méjèèjì rí? gbogbo ẹ̀ mo ti pàdé rí. lóòótọ́ bẹ́ẹ̀ ni. ẹ ti pàdé ẹranko abìjà rí? dáadáa. èwo lẹ ti wá pàdé rí nínú ẹranko abàmì? abàmì. bẹ́ẹ̀ ni. mo pàdé ẹfọ̀n rí. kí ló fojú yín rí lọ́jọ́ náà? nígbà tí mo fẹ́ pa á, ọlọ́run ò jẹ́ kí n rí pa. ó yé mi bàbá, ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí pa. bẹ́ẹ̀ ni. bí ti báwo? gbogbo òmúra tí mo múra lọ inú mi dùn, ọmọ kékeré mo mú lẹ́yìn, ọmọ kékeré yẹn sì wà ń bí. ẹni tí mo mú lọ rè. ẹ mọ ọmọ kékeré dání? mo ti sọ pé kò sí nǹkan kan tí ó ṣe pé kó jí á lọ, òun la fẹ́ lọ pa. mo dé ọ̀dọ̀ ẹ̀ báyìí ni mo kàn báyìí, mo dé ọ̀dọ̀ ẹ̀ báyìí ni mo kàn báyìí tí mo na ìbọn padà. ẹ nà ìbọn padà? bẹ́ẹ̀ ni. kí ló tẹ̀ fi yín bọ̀? ààrí panjọ yẹn ni ọlọ́run ò pé lọ́jọ́ kú ẹ̀ ni ó ti gbẹ́mí kẹ́mi wọ̀ ni. ó ti gbẹ́mí kẹ́mi wọ̀ ẹ̀. ẹranko abàmì nìyẹn. ṣé ẹ tún ti pàdé mi rí tó tún jẹ́ ẹranko abàmì? ẹranko abàmì tí mo padà pàdé mi ò lè yìn jọ yẹn torí mi ì múra ogun jọ yẹn. ẹ múra ogun. bàbá wọn lọdẹ ló lóògùn jù, sólòtọ́ ni? ọdẹ ló lóògùn o. bíi ti báwo? oògùn tọdẹ wá ní ni pé ilẹ̀ lọdẹ wá ń sà, ọdẹ ò tó wá lóògùn, ilẹ̀ báyìí lọdẹ ń sà. bíi ti báwo? bó lọdẹ ti ń salẹ̀? táwa bá ti jí láàárọ̀ kùtùkùtù, omi á fi ṣàdúà, ògógóró á fi ṣàdúà, epo iyọ̀ á fi ṣàdúà. oògùn tọdẹ nínú tí wọ́n fi sọ pé ọdẹ. oògùn tọdẹ ní abẹ́ àpò, abẹ́ inú ilé, agijù, igbó àti ìlò ọdẹ tí máa ń ṣaàgùn. ọdẹ ṣaàgùn nígboro. bàbá ẹ lọdẹ ṣaàgùn nígboro, pinnu igbó lọdẹ tí máa ń ṣaàgùn. irú àwọn oògùn olè lérò pọ̀ ọdẹ ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì jọ ọdẹ báyìí, irú àwọn oògùn olè ní tó jẹ́ kó lè sọmọ aráyé lóore? oògùn tó lè sọmọ aráyé lóore tá a ní. bẹ́ẹ̀ ni. àwọn bí ẹ̀yọ́nú, àṣírí bíbò, ọ̀wọ̀, má darí kàn, àgbélépọ̀tá, oògùn táwa ọdẹ nínú. ẹ̀ ń bá lóun ó pa mí kó para ẹ̀. ẹ̀ ń bá ní òun pè mí náà kó para rẹ̀ o. oògùn táwa nínú. gẹ́gẹ́ bí mo ṣe nígbàgbọ́ pé ọdẹ ló lóògùn jù, wọ́n jẹ́ kó yé mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà máa ń wà tó jẹ́ pé ọdẹ a máa fẹ́ bọra wọlé, a máa fẹ́ ìwìn wọlé, sí lóòótọ́ ni? tọdẹ bá fẹ́ bọra wọlé, wọ́n ní ọdẹ pàgbọ̀nrín lóko, àgbọ̀nrín pòórá, àgbọ̀nrín gbàgbọ̀nrín lọ́jà lọ tà. ìyàwó ọdẹ rẹ́ran lọ́jà, ìyàwó ọdẹ pàgbọ̀nrín wálé, ó ràgbọ̀nrín wálé. ọdẹ jàgbọ̀nrín tán, ọdẹ kú, ọ̀rọ̀ ojúgbọ̀rọ̀. àgbọ̀nrín tẹ́ ẹ rò pé ó kú nú igbó, òun náà ló padà wálé. ìyàwó ọdẹ ló fà á. ìyàwó ọdẹ ló fà á. bàbá òwe yìí ó lágbára púpọ̀, ẹ bá ń túwèé náà. bá a bá lo oko, a máa ń yìnbọn ságbọ̀nrín nínú igbó, kágbọ̀nrín ó dà di nǹkan míì. àwa la mọ tá a sọ nínú igbó. ẹ̀yin lẹ mọ tẹ́ sọ. bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ gbòòrò. àwọn tí wọ́n jù wá lọ wà láyé, tá a bá lẹ́nu wọn, tá a gbà lẹ́nu wọn, táwa náà ń kọ́ àwòkọ́ṣe wọn, tá a dẹ̀ mọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. àgbọ̀nrín tẹ̀ ń wò yẹn ẹran ayé ni. ẹran ayé ni. bẹ́ẹ̀ ni. ẹran ayé làgbọ̀nrín. tabara gbọ̀nrín tó jẹ́ ẹran ayé bò láti dààmú. ńgbà bá yìn tán, tó bá kọjú ìjà sí a, ìgbà yẹn la mọ nǹkan tá a mọ̀ sọ nù igbó. àyájọ́ ló kù. bàbá ẹ bá ń pe àwọn àyájọ́ díẹ̀ nínú àwọn àyájọ́ tẹ mọ́. àyájọ́ wo ni mo fẹ́ máa pè fún ọ báyìí? mo fẹ́ máa fi ọ̀rọ̀ ẹnu mi kó máa fi kọ́hún aráyé lóògùn. èmi ò kó òun lù lápá ohun tèmi wà yìí. n sì bẹ ọmọ aráyé kí wọ́n máa wá mi káàkiri. ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́wọ́ pátápátá. ọlọ́run tèmi dúró tì ló ní gbogbo nǹkan lọ́wọ́. ayáwọ́ pa lórúkọ tí Ògúnládé ń jẹ́. apọ̀ṣẹ̀ṣẹ̀ pa lórúkọ àwọn ọ̀já ọ̀bẹ mẹ́rìndínlógún
òun lọ̀bẹ ṣọ̀pọ̀nná ìwọ ṣọ̀pọ̀nná o ibikíbi tó o bá wà mo ní ìdí ọ̀bẹ kan ṣoṣo ayẹwo pa lórúkọ tó kù ládé ń jẹ́ apọ̀jẹ̀jẹ̀ pa lórúkọ ọjà ọ̀bẹ 16 lọ̀bẹ ṣọ̀pọ̀nná ìwọ ṣọ̀pọ̀nná o fún mi ní ọ̀bẹ kí n fi kun ẹranko ọjà rèé o wọ́n wá o èmi kọ́ mo pa Ògún ló pa o lákàyè Ọ̀ṣùnmọlẹ̀ olómi ilé-ìfẹ̀jẹ̀wẹ̀ òun ló pa o èmi kọ́ mo pa o Ògún lákàyè ló pa o fún mi lọ́bẹ kí n fi kẹran wọ́n fún yín òun lẹ́ẹ̀ fi kún ẹranko òjanu bẹ́ẹ̀ ni ọjà ló wá báyàn jà pẹ̀tì ẹ ṣíájú ẹ pàyájọ́ tiẹ̀ ó kúrò lórí ẹ̀ gáskíá ni ìmọ̀nà. bàbá wọ́n ń pè kíníkan ní olókun kí náà ń pè lólókun gan. olókun asọ̀rọ̀ dayọ̀ olókun kì í rí ìyàn kó rí ìyàn kú olókun rèé. bàbá bá ń gbé sókè dákun. olókun ni. ṣé n tán pè lólókun nù. bẹ́ẹ̀ ni olókun rèé àwọn tí wọ́n bá fẹ́ béèrè kí wọ́n máa wo olókun rèé olókun ni. n tán pè lólókun rèé. bẹ́ẹ̀ ni olókun rèé ọ̀tá olókun rèé olókun náà bímọ tó pọ̀ olókun àwọn tó ń lo olókun rèé bá a bá fẹ́ ló bá fẹ́ kó yìí kí n ṣe pé ó fẹ́ lọ rà á ẹni tó bá lọ rà á ó kàn fi ra ẹ̀ pasán ni ó fi ra ẹ̀ pòfo kó lọ sí òkun kó lọ ṣe ètùtù sí ọ̀dọ̀ olókun kó lókun ó kó wá fún un kó kó nǹkan ẹ̀ kó máa kó bọ̀ nílé olókun lẹ rí yẹn. a jẹ́ pé èèyàn dédé rà tó ṣe wà yìí. bẹ́ẹ̀ bá lọ rà á fèkì lẹ́ ń rà ẹni tó ní ẹ mọ bí ó ti rí ni olókun nìyẹn. bàbá mo gbọ́ pé wọ́n ń pe òòṣà kan ní Ògún. lákàyè Ọ̀ṣùnmọlẹ̀. bàbá iṣẹ́ kí lògùn ṣe. Ògún alákàyè Ọ̀ṣùnmọlẹ̀ gbogbo wa pátápátá kò sí ẹni tó gbọ́dọ̀ fi ti Ògún pásítọ̀ o wòlíì o babaláwo o oníṣègùn o adáhunṣe o kò sẹ́ni tó gbọ́dọ̀ fi ti Ògún tó gbọ́dọ̀ mú tiẹ̀ kúrò lọ́nà. bíi ti báwo. bẹ́ẹ̀ bá wọ mọ́tò Ògún kọ́ ni. bẹ́ẹ̀ ni. ṣíbí Ògún kọ́ ni. Ògún ni. ọ̀bẹ Ògún kọ́ ni. Ògún ni bàbá. abọ́ sẹ́lẹ̀tì wọn yẹn Ògún kọ́ ni. Ògún ni. ẹ̀gún mọ́ṣíìnì Ògún kọ́ ni. Ògún ni. nígbà tí wọ́n ṣiṣẹ́ abẹ fún yín pé ẹ̀yin náà ó dọmọkùnrin láyé náà gbé oko yín dáadáa dádọ̀dọ̀ yín Ògún kọ́ ni wọ́n fi ṣe. Ògún ni. bíléèdì kí ni wọ́n fi ń gérí yín léṣe clipper tí Ògún kọ́ ni. Ògún ni bàbá. ìgò yẹn ṣe Ògún. Ògún ni. àwọn ìyá wa Ògún gan ni wọ́n dúró tìjú wọ́n mọ̀ pé Ògún yẹn gan ló lè ṣẹ́gun àwọn ìyá wa. àwa ó sì máa bẹ̀ wọ́n ni pé ẹ dákun o àwọn ìyá wa ẹ má fọwọ́ kàn wọ́n o Elédùmarè ọba tó dá wa ló sọ pé kí àwọn oṣó àti àjẹ́ kí wọ́n máa ṣe ilé ayé àwa tá a bá ń bọ Ògún a gbọ́dọ̀ bá oṣó àtàjẹ́ jà láyé a gbọ́dọ̀ ṣépè sọ wọ́n tá a bá ṣépè sọ wọ́n àbùkù kàn á. bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àwọn ní ilé ayé Elédùmarè ló lòdì ọ̀run. bàbá. lákàyè Ọ̀ṣùnmọlẹ̀ tó ń wò yẹn Tinubu tó bá fẹ́ lọ London ìràwé ló ń gùn lọ London ni. aeroplane ni. kì í ṣògùn. Ògún ni. mọ́tò tó ń gùn lọ sẹ́kọ̀ọ́ tí ń gùn lọ sàbújá kì í ṣògùn. Ògún ni. Ògún dárí ọmọdé oró kelúkelú Ògún dárí àgbàlagbà olójijì kiriji Ògún dárí ọmọdé mú pàrokò sára ọ̀run Ògún alájá ní gbajá Ògún alágbò àgbàgbò Ògún oníkọlà àjẹgbín Ògún wádòwádò ẹja ní jẹ Ògún onígbàjámọ̀ àjẹrun orí Ògún gbẹ́nàgbẹ́nà ìyá mojú igi lóko Ògún mọ́làmọ́là àjẹkúrú funfun. bẹ́ẹ̀ bá fi tògùn ṣeré yóò kàbùkù ó ṣe pásítọ̀ o ó ṣe wòlíì o ó ṣe babaláwo o má kò yẹ kéré lọ́dọ̀ Ògún ó jàfà má kò yẹ kéré lọ́dọ̀ Ògún kò sí ẹgbẹ́ tó lè wà láyé má kò yẹ kéré lọ́dọ̀ Ògún dúró gédégbé pé èmi náà ni Ògún ló lànà fún òun ẹgbàrúmọlẹ̀ láti sàlùdì ọ̀run wá sàlùdì ayé
tọ́nà wọn là nígbà tọ́nà dí mọ́ gbogbo ayé pátá ṣe fóògùn ló wá lànà àwọn tí wọ́n ti pè ṣé wọ́n rọ́nà là ní nígbà tó gùn là tán nígbà wọ́n ń pèyàn pé ẹ wá sọ́nà yóò ti dá báyìí sọ́nà yóò ti dá ṣèbí egungun ló dé ṣèbí egungun ló sọ pé ọ̀nà gún. Egungun ló ní ọ̀nà gún. Egungun ló sọ pé ọ̀nà gún. Ṣé ìdí tá fi ń pe egungun ní egungun? Eégún nù ìdí tá fi ń pè nù o eégún ló lọ́nà gún. Tí Ògún wá fi jẹ́ pé òun ló lànà fọwọ́n ẹgbà irúnmọlẹ̀ eégún ló wá sọ pọ́nà gún. Òtítọ́ ọ̀rọ̀ bàbá. Mo rí i pé ní Ondo State ní àpapọ̀ mo rí i pé wọ́n mú ọdún Ògún wọ́n mú ní Kìíjì wọ́n mú ní Kókó. Bàbá irú àǹfààní wo gan-an ní bẹ nínú ká bọ̀ Ògún ká sọdún Ògún? Irú àǹfààní wo ní bẹ ń bẹ? Yóò dáa fún yín. Àṣẹ bàbá. Ogun kan ṣẹlẹ̀ lóńdó ńgbà kan. Ogun. Bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ lóńdó State nígboro Ondo gangan ni o. Ọba mélòó ni ìwọ mọ̀ pé ó wà lóńdó báwọn? Èmi rò pé ẹyọ̀kan ni. Ẹyọ̀kan. Àdúrà ó gbà. Àṣẹ bàbá. Wàá dàgbà. Àṣẹ wọn bàbá. náà àdògbò. Àṣẹ bàbá. Ondo bó ṣe wà ẹ́ tó bá ń gbọ́ jọmú ńlá. Bẹ́ẹ̀ ni bàbá mò ń gbọ́. Tó bá gbọ́ bí tí wọ́n ń pè ní Ògùn ẹlẹ́rìí lóńdó Ògùn lẹ́rìí lóńdó bá a múdà yóò dogun làbá múdà yóò inú líwá àwọn yìí tó gbóró ni bá a múdà yóò kọ́nà mi wá. Jọmú ńlá lóńdó Ògùn ló jà nígbà tó jagun òun ló fi wọlẹ̀ síbi tó wà yẹn òun là ń pè Jọmú ńlá lóńdó ibẹ̀ ni ń pajá kọ́ sí yẹn lógun lẹ́yìn. Ògùn lẹ́rí wọlẹ̀ lóńdó. Jọmú ńlá lẹni yẹn ń jẹ́. Ògùn Jọmú ńlá. Bẹ́ẹ̀ ni ó wá wọlẹ̀ síbẹ̀. Nígbà tí wọ́n bá ṣe ọdún ẹ̀ fún wàláhì ìdà yẹn mọ̀ jáde bọ̀ báyìí yóò padà yọ sókè ni wọ́n lọ dán wò lọ jẹ́ kí wọ́n rí agbára yẹn lò lóńdó. O ò ní rógun àdánwò èmi náà rógun àdánwò wọ́n táwa bí a ní rógun àdánwò. Àṣẹ bàbá. Bàbá. Tíjà bá fẹ́ dé tí Jọmú ńlá yẹn bá jáde tí wọ́n bá lọ bọ̀gún yẹn kò ní í ṣe wo bá a mú yìí yọ ọdún mu wá náà wo inú fídíò ìdá àwọn bàbá wa kọ́kọ́ lórí ni ó rẹ̀yìn ilẹ̀kùn ń bẹ. Mú wá làmùtìrú ní wàá bí wọ́n yẹ kù mú yẹ wá mú wá. Ó ìdàrí látọdún tí mo ti jẹ ẹgbẹ̀dì ńlá pa òun ó ní mo fi ṣe léyìí sì di Ògún ìdà ló ń wò é. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n fún yín ní ìdà yìí ní abẹ́ ẹ̀jogún ẹ̀? Àjogúnbá ni. Ẹ̀jogún rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìdà tẹ́ ẹ̀jogún ní àtọ̀dọ̀ bàbá yín rèé. Bàbá tó bí bàbá mi òun ló ní wọ́n fún bàbá tèmi mo jogún ẹ̀ ó kù kejì méjì ni eléyìí àgbẹ̀dẹ́rọ̀ rèé. Iṣẹ́ kí ni Ògún ìdà yìí ń ṣe? Tá bá fi wọn èèyàn lépè ní ìsìn ní òní mu Ògún lákàyé ń gbọ́ ìsìn ní òmu torí ó rí gbogbo nǹkan tí ń jábọ́ lórí ẹ̀. Àwọn eléyìí ti gbé tutù wọ́n ti gbé tutù wò ó àwọn dàrí. Ṣé wọ́n fi jà yìí jagun ni torí kò yé mi o. Ìdà tí wọ́n fi jagun rèé òun lòwò yìí ìjà ogun rèé ńgbà wọ́n fi eléyìí jagun tán ni wọ́n lọ rọ̀ yìí òun lòwò yìí òun lòwò yìí. Ẹ bá ń gbà padà lọ́wọ́ bàbá. Ìjà ogun lòwò yẹn. Lámúdólẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún bomi sí ìlú ṣàdúrà ẹ̀ má dúró lámúdólẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún. Bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nísìnyí pé ìdà yìí tẹ bá fi ṣépè fún yàn èpè náà mú ẹ ń tọ̀hún. Ẹ ń bá fẹ́ gbà nísìnyí kó jẹ́ ń dánwò.
ẹ mọ̀ dánwò bàbá. ẹ bá fẹ́ gbà nísìnyí kó jẹ́ ń dánwò inú bíbí mi ò fi jẹ́ ẹ̀mí ràn ọ̀dẹ̀ fún ọ̀bẹ lọ́wọ́ ẹ bá fẹ́ gbà kó jẹ́ ń dánwò tí màá fi dánwò sí wà mí. Bàbá ǹjẹ́ wá lè fi idà yìí ṣàdúrà fún èèyàn tẹ́ pé àdúrà ló sì mú ẹ̀ ń tọ̀. lógo Ọlọ́run. ẹ fi ṣàdúrà fún èèyàn tó sì mú. lógo Ọlọ́run ṣe bí ńgbà tó débílẹ̀ kan tí mo ní mi tí ì ráàyè tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan ló dédé wá ṣẹ́mi mo rán ọṣọ́ pé ni ó lóun fẹ́ ṣe àdúrà ó ní gbogbo àdúrà tó lọ wọn ṣe bí ó lóun lòun ṣe fi lè fi mílẹ̀ òun àdúrà òun gbà ṣe bá àdúrà ló wá ṣe bí ṣé èmi mo pè é ṣe bí àwọn bàbá tí wọ́n dé yìí ló yẹ kí n máa dá lóun lẹ́ẹ̀kan àbọ́kí àbẹ́ tó wá ṣàdúrà ṣé mo ránṣẹ́ pé èmi kọ́ mo ránṣẹ́ pé o bẹ́ẹ̀ mi ṣe fi ṣàdúrà fún wọn tádùá wọn ń gbà òun ni olórí ọdún ṣe tó wá pé òun tún fẹ́ wá fún lóúnjẹ mo fi kàn bẹ̀ yẹn mo fi kàn nu ilé ìtò wà nu ilé yẹn òun ni mo máa ń lò níjọ́ tí n bá fẹ́ ṣe ọdún Ògún tí n bá ti fẹ́ lọ mọ́gùn bọ̀ kó bá òun ò ní màá fi síta màá wá mú ilé màá wá gbé kọ́rùn mo lọ ń tèmi nìyẹn màá mọ́gùn bọ̀ kó ẹni tó bá fẹ́ ṣọdún Ògún kí wọ́n máa ṣọdún Ògún wọn kó má ṣe ewu kó má sí ìjà kó má sí ìbànújẹ́ kí kó má pa ọmọdé kó má pa àgbàlagbà ká má rògùn àṣídẹ̀ǹtì mo ṣàdúrà mo jòkó mi gáskíá ni ìmọ̀nà. Bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí wá ń sọ lọ ẹ tí fún mi ní kókó ìbéèrè mi lórí pé kí làwọn àǹfààní gan tí ń bẹnu ká sọdún Ògún àǹfààní wo làwọn èèyàn máa ń rí ń bẹ̀. àǹfààní tó wà nù ká sọdún Ògún gbogbo wa pátápátá ni mo ń rọ̀ lára ni mo ń tù lára tí ìjẹ́ kí ìbànújẹ́ ó kàn èèyàn tí ìjẹ́ kó gbọ́ ẹkún ogun òṣè kó wọlé èèyàn Ògún yẹn òun gángan òun gangan ni ètùtù tá a gbọ́dọ̀ máa ṣe jù. Ògún ni ètùtù tá a gbọ́dọ̀ máa ṣe jù. bẹ́ẹ̀ ni Ògún ni kò yí àwọn èèyàn ni kò yí àwọn èèyàn ni o Ògún yẹn téèyàn bá ti ń nàka sógun yẹn a mọ̀ tùbà a mọ̀ tùṣẹ́ a mọ̀ tùbà a mọ̀ tùṣẹ́ ètùtù náà bá ní kéèyàn wá ṣe wàláì téèyàn bá ń nawọ́ sí Ògún déédéé tí wọ́n bá ti rọ pé kéèyàn wá ṣètùtù ẹ gbàgbé ẹ o èmi ò lóògùn o mo ní Ọlọ́run Elédùmarè kíre Báíbù Bíbélì ìwé Ọlọ́run ni mò ń lò dáadáa. kí lẹ̀ ń fi Bíbélì ṣe. èmi máa fi ṣèwádìí ni. ẹ ń fi Bíbélì ṣèwádìí. dáadáa. èmi rò pé ká ka Bíbélì ká wọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bẹ̀. ẹ̀yin lẹ mọ̀ ọ́n kà èmi ò mọ̀ ọ́n kà èmi mọ bẹ́ẹ̀ mi ṣe lè fẹ́ fi ṣèwádìí mo mọ ibi tí màá di àbáláyé kọ́kọ́rọ́ àwọn ayé àtijọ́ ṣé wọ́n ti bí mi tí wọ́n ti ṣe kọ́kọ́rọ́ yìí. èmi gan ò fojú rí tí mo ṣe ń wò. wọn ò tí ì bí èmi o ńgbà wọn ṣe o èmi baláyé ni mo sì jáde débẹ̀ tó yé àdúrà wọn gbà èmi ń lò ó dáadáa. bàbá yàtọ̀ sí pé kẹ́ ẹ fi Bíbélì ṣèwádìí kí lẹ tó fi ń ṣèwádìí. ohun tí mo lè fi ṣèwádìí ó tún wà lọ́wọ́ mi o. kí ni yún. obì àbàtà. obì àbàtà. obì àbàtà. kí ló ń pè lóbì àbàtà. obì tá a fi ń bọ Ògún obì tí wọ́n fi ń bọ òrìṣà obì tí wọ́n fi ń bọ gbogbo ẹbọ pátápátá tí wọ́n fi ń ṣètùtù obì ní ń bí kú obì ní ń bàrọ̀ obì ní ń bànújẹ́ àwa gbóhùn ẹ̀. ẹ gbóhùn obì. bẹ́ẹ̀ ni a mọ̀ tá a bá dà kalẹ̀. bàbá tá a bá ní káwò dáadáa ẹ ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe yìí báyìí ó ti tó bí ọdún mélòó. ṣé mi. bẹ́ẹ̀ ni bàbá. Ọlọ́run dákun ṣàánú wa o kó tó di pé wọ́n fi mí jẹ ẹgbẹ̀dì èmi fúnra mi ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe a ti lé ní 15 years. 15 years. bẹ́ẹ̀ ni. ẹ ti tún wá jẹ ẹgbẹ̀dì báyìí ó ti tó ọdún mélòó. mo ti jẹ ẹgbẹ̀dì báyìí níṣe báyìí mo ti jẹ ẹgbẹ̀dì báyìí níṣe báyìí màá ti lo 10 years báyìí lẹ́gbẹ̀dì. ẹ ti jẹ 10 years ní ẹgbẹ̀dì báyìí. bẹ́ẹ̀ ni lẹ́gbẹ̀dì lápapọ̀. lápapọ̀ ó ti ń lọ bí 25 years. bẹ́ẹ̀ ni. ọjọ́ tó lọ fà ni o bàbá láti ìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀. kò tí ì lọ fà o èmi ò tí ì lọ o. ara àpò ti jìnnà náà ni bàbá. kò tí ì jìnnà. kò jìnnà. mọ́jọ kó jìnnà níbo. kò tí ì jìnnà o. bàbá láti bí 25 years tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe báyìí kí làwọn àdójúkọ yín nídìí ìṣẹ̀ṣe yìí gan. kí làwọn àdójúkọ yín láti bí 25 years kí làwọn àdójúkọ yín. àdójúkọ mi nídìí ìṣẹ̀ṣe tèmi ń ṣe ni pé kí n máa ṣọmọ èèyàn láàánú. mi ò gbọ́dọ̀ ṣèkà ọ̀rọ̀ ọ̀kà ṣíṣe òun nìkan ni mo jẹ́jẹ́ fún àwọn irúnmọlẹ̀ tèmi ń sìn pé Elédùmarè o n tí màá fi ṣèkà láyé kí n máa lọ àánú ni tèmi ẹ̀ ń bá ti wá àánú wá tí n bá ti mọ̀
màá pe àwọn èèyàn mi lọ́tùn lósì ẹjẹ́ àjọ ṣàánú fún lágbájá. Èmi ò gbọ́dọ̀ ṣe ìkà ní àdojúkọ tèmi. Àdojúkọ tèmi ni àánú ṣíṣe, òun ni àdojúkọ tèmi. àánú ṣíṣe làdojúkọ yín. Bẹ́ẹ̀ ni. Bàbá káwá nípẹ̀ wá ń lọ títì ní ìsìn. Ẹ mọ̀ páyé tá a wà yìí aláwọn ọmọ kan tó jẹ́ pé wọn gbọ́ rí pé kán wá dédé rí yín bóyá ẹ kàn sọ̀rọ̀ kan tó yẹ pé ó kàn fẹ́ bí wọ́n nú díẹ̀ àmọ́ ń bèrè owó lọ́wọ́ yín ẹ̀ fẹ́ fún wọn wọ́n wá fẹ́ fi tipátipá gbà ó wá ṣèèṣì ó fọ yín létí bàbá kí lẹ́ ṣe. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí tí n bá lọ títì tí wọ́n bá béèrè owó lọ́wọ́ mi èmi ò jẹ́ kó yé wọn pé kí wọ́n máa lọ ni pé tí wọ́n bá fẹ́ rí mi kí wọ́n wá bá mi nílé wọ́n sì wá bá mi nílé. Ọ̀rọ̀ yín yé mi bàbá mo mọ̀ pọ́n lè wá bá yín lé àmọ́ ó kàn ṣèṣe ṣẹlẹ̀. Ó kè ó ṣèṣì wọ́n fọ́ mi létí bàbá àbí tí wọ́n bá fọ́ mi létí wọn ò ní lọ láé wọn ò ní lọ lódìdí o. Bàbá ẹni Èmi jẹ́ ká o. ẹni mọ̀ nílò lódìdí. Wọn ò ní lọ níbo wọ́n ti lọ níbo. Bàbá ọ̀rọ̀ yín ò tí ì yé mi. Yóò yé yín èmi ṣèkà pẹ̀tì nígbà tí èèyàn dédé bá pàdé mi lójú ọ̀nà tó fọ́ mi létí tó yé yín n tó wà lára tèmi tó yé yín. Ó yé mi bàbá. Ondo èèyàn náà pamọ́ pa ẹ̀ ọ̀nà ṣe mọ́ ṣe ẹ̀ ọ̀nà mú mi amúwa ẹ̀ ọ̀ní bá ti bọ̀ ní ikú òun á kú ọ̀ní bá bọ̀ ní kàn bànújẹ́ òun á kàn bànújẹ́ ọ̀ní bá bọ̀ ní ìbànújẹ́ kàn mí òun ìbànújẹ́ alákàn yín. Àwọn ìwẹ̀ tẹ́ ẹ lè máa wẹ̀ ọṣẹ tẹ́ ẹ lè máa lò oúnjẹ tẹ́ ẹ lè máa jẹ gbẹ́rẹ́ tẹ́ ẹ lè máa sí nìyẹn. Àwọn ò ní lọ gbé ìwọ ni kó o mọ́ lù wọ́n bí wọ́n bá gbọ́ ọ létí pa ìwọ ni kó o máa lọ ń tiẹ̀ wọ́n fọ́ kàn án gaskiya lè mọ̀nà máa lọ ń tiẹ̀. Bàbá ǹjẹ́ ta bá rẹni tó jẹ́ pé ó wáwé ìgbélùú tó ti ń wá tó ti pẹ́ tó sì tọ́nà ń ṣe tó mọ̀nà ọ̀dọ̀ yín ǹjẹ́ ó ṣeé ṣe kó dọ̀dọ̀ yín kó rọ́nà àbáyọ. Ìwé ìgbélùú. Bẹ́ẹ̀ ni bàbá. Ọlọ́run bá gbọ́ yóò rí. Tó sì jẹ́ pà ní irun ó dànù. Owó. Ìwé ìgbélùú pé òun fẹ́ gbélùú mi. Ó fẹ́ gba ìwé ìgbélùú ní òkè òkun. Òun wáwé ìgbélùú wọ́n pè ní resident. Bàbá tó dẹ̀ ti ń wá tipẹ́tipẹ́ tí ò rí gbà. Wàláì mo fi ògùn ṣẹlẹ́rìí káká ayé ọ̀ṣun mọ́lẹ̀ ọgbọ́ awo kí ni wọ́n ń pè láwo. Bàbá ẹ̀yin náà ẹ̀yin lè sọ fún wa. Àgbájọ ọwọ́ ni wọ́n ń pè láwo mo mọ̀ dáadáa tó kì í dúá. Ẹ mọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni ìkà làwọn èèyàn wa ni ò jẹ́ ká máa fúnra wa ní nǹkan mọ́. Táwọn bàbá wa jogún pọ̀ àwa bá àwọn bàbá wa láyé mo bá ìyá bàbá mi láyé mo bá bàbá ìyàwó mi láyé bàbá ìyàwó mi ló kọ́kọ́ jẹ olú ọdẹ nílùú ilẹ̀ yìí. Ẹ wo lọ́sàn-án tí mo lè lọ pè tí ẹni yẹn bá wá apawọ́jọpọ̀ lórí rí bí wà láyà á sì wẹ̀ yóò sì ṣe ọwọ́ kan ni ó lọ. Hallelujah! Celestial Church of Christ. Yahweh Crusaders Global Mission. Ìtẹ̀dó èrè ayọ̀ parí. Yahweh One. Present. 8th Annual Yahweh Festival. Adult Harvest Thanksgiving. Team. The Prayer of Jabez. Àdúrà Jabesi. À ń fi tìfẹ́tìfẹ́ tayọ̀tayọ̀ pè yín síbi prógámù yìí o. Tó máa wáyé. Ní ọjọ́ Sunday 2nd of November 2025. Ní dédé aago mẹ́wàá àárọ̀. Nínú ìjọ wa ìtẹ̀dó èrè ayọ̀ parí. Yahweh Grand Olówó ta. Ìrẹ̀lẹ̀ Road Òdìgbò Local Government. Ondo State. Àwọn olórí ẹ̀mí jákọ̀jákọ̀ ń bọ̀ lọ́jọ́ náà. Àwọn bíi ìmọ̀lẹ́ ayọ̀ àyàn fún mi gọ̀. Ìyá ìlú bàbá ìlú. Special performance. Àti Tẹ́mi Akíntúndé Ayala Pako. Ẹ̀rí gbẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lábẹ́ ìkóso bàbá wa Prophet Champlain. Tomni Adébọ́lá. Minister in charge. Bàbá Yahweh. Senior leader Seun Amadu. Harvest Committee Chairman. Mother Celestial Kẹ́mi Olówó Gboyè. Harvest Committee Chairperson. Keep elder brother Emmanuel. Mẹ́gbọ̀n Harvest Committee Secretary. Mother Celestial F.M. Modumi. Abọ́sẹ̀dé Ìyá Kọ́rí. Prophetess Mercy Akindele. Ìyá Gagu. Ìyá Jọ. Dr. Prince Olúṣọ̀gá. Sọfọláyàn àti Bíòkè. Bàbá Ìjọ. Ìfẹ́nikú Ọmọ́táyọ̀ of Enix International Hotel. Special guest of honour. Mother Celestial Jumi tó. Adébọ́lá Harvest
president. prophet Chaplain ní Adébọ́lá. olùṣọ́àgùtà àgbà. prophet Dr. Pascal Ikuturu. túgbẹ̀ pastor Celestial Church of Christ. àti àwọn èèyàn jàkọ̀jàkọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìwọ náà gbìyànjú kó wá dá ògo àti ọlá padà fún Yahweh. nítorí ọdún yẹn máa nẹgbà bí a ṣe fi ìlú àtijọ́ sọ̀kẹ́ sí ọba àwọn ọba. come on come on. Jésù retí rẹ̀. ẹ̀yin tèmi nílé lóko lérí ìkànnì Abbey Olóòtú ni mo gbé wá fún yín o. ẹ jọ̀ọ́ ẹ mọ bá wa wo ìkànnì Abbey Olóòtú, ẹ mọ bá wa subscribe síbẹ̀, fídíò rẹ̀ ẹ farabalẹ̀ kẹ́ wò torí kò sí àsàdànù ńbẹ̀, ẹ máa rẹ́ kọ̀ọ̀kan ńbẹ̀, ẹ máa rí ìkan mú bẹ̀. kò sí ẹni tí Abbey Olóòtú bá gbé wá tó interview wàláhì Elédùmarè ń gbọ́, ẹ rí ẹ kọ̀ọ̀kan lára wọn, ẹ tó wá jẹ àǹfààní lára wọn. Abbey Olóòtú wàláhì nínú gbogbo TV ó yàtọ̀. So àwọn tó bá ti wá ń gbé wá fún yín, tẹ́ bá ti fẹ́ send owó sí wọn, tẹ́ fẹ́ sanwó fún wọn, ẹ jẹ́ kí Abbey Olóòtú kó máa mọ̀ tó ti yín ẹ̀ ní lùgbàdì ayé o. àmọ́ aráyé ò ní fẹ́ gbá fún yín ló jẹ́ o, ẹ̀ sì ní kú sọ́wọ́ ayé. ẹ subscribe, kẹ́ wò, kẹ́ dẹ̀ like, kẹ́ comment, ẹ ṣé o. bàbá ta ẹni pé ẹ ní ọ̀sán ìtẹ́ ń pè ẹ dẹ̀ ṣètúrú ẹni bẹ́ẹ̀ tí ó sì rí gbà. ọdẹ ló lo oògùn, ọdẹ ló ní oògùn, oògùn làwa jogún. fẹ́ẹ̀kì wà ní babaláwo kí gbogbo èèyàn gbọ́ mi nísìnyí o. màá sọ tèmi o torí yóò jáde. ọdẹ ló lo oògùn, àwa àbáláyé la ní oògùn, àwa ó ṣe yóò sì mú yóò sì lọ. bàbá yóò lọ. ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí. àwọn èèyàn máa ń jiyàn pé káṣoògùn dáa kárúbọ dáa. nínú kárúbọ àti káṣoògùn èwo ló dáa jù nínú méjèèjì? àdúrà yín ó gbà, àṣẹ bàbá. àdúrà tèmi náà ó gbà, àṣẹ bàbá. àdúrà gbogbo àwọn tí wọ́n wà níbi tí wọ́n gbọ́rọ̀ wa ni ó gbà. àṣẹ bàbá. yóò yé báyẹn. ṣe é rí, màá jẹ́ kó yé ni pé ṣe é rí kéèyàn ṣe oògùn oye bàbá. wàláhì tó dáa ni, tó dáa ni. téèyàn bá wá ti ṣe oògùn tán, téèyàn bá wá ti ṣe oògùn tán kó wá fi ìwé ètùtù kó fi gbé lárugẹ gáskíá ní ìmọ̀nà. téèyàn bá ti ṣe ètùtù tán. téèyàn bá ti ṣe oògùn tán téèyàn bá ti ṣe oògùn tán. kó wá fi ètùtù gbé lárugẹ. kó fẹ́ ètùtù gbé lárugẹ. bẹ́ẹ̀ ni. nǹkan tẹ́yìn ń jẹ́ kó yé wa nísìnyí pé ká ṣoògùn ká tún ṣètùtù òun ni ó dáa jù. òun ló dáa jù. ká má ṣètùtù nìkan ká sì má ṣoògùn nìkan. ẹ má ṣe ètùtù nìkan, ẹ má ṣe oògùn nìkan. ẹlòmíì ó ṣe oògùn báyìí kò ní mọ̀ pé ó yẹ kó ń fún àwọn tí wọ́n ní ilé ayé ní nǹkan wọn. ṣáà tí wọ́n ní ilé ayé wàá gbà pé kóògùn ṣiṣẹ́ lára ẹni. bàbá ọ̀rọ̀ yóò tí ì yé mi o. ẹni pé àwọn kan ló ní ilé ayé. àwọn kan ló ní. torí pé nínú àwọn ìwádìí tèmi náà wọ́n jẹ́ kó yé mi pé ńgbà tó lọ ń dalẹ̀ ayé tán tẹ́lẹ̀dùmarè dalẹ̀ ayé tán ó kó láwọn kan lọ́wọ́. bẹ́ẹ̀ ni. bàbá àwọn wo ni? àwọn ìyá mi ni. àwọn wo náà ń pè láwọn ìyá? ó jáde náà nínú ìwé mímọ́. ọlọ́run Elédùmarè ló ń kó ilé ayé lé oṣó àti àjẹ́ lọ́wọ́. oṣó àti àjẹ́ àwọn nìyá wa, àwọn làwa ń sìn. oṣó àtàjẹ́ lẹ́yìn ń sìn. ó là ń sìn. bẹ́ẹ̀ ni èmi ò ní church tèmi lọ. oṣó àtàjẹ́ àwọn làwa ń sìn. a dẹ̀ gbọ́dọ̀ ṣe ètùtù wọn. bá a bá ṣe oògùn, bá a bá rúbọ kan, bá a bá ṣe kínní kan, oṣó àtàjẹ́ ò bá wá mọ̀ ń pa ẹ̀. ń bo lé oògùn yẹn ti fẹ́ jẹ́. ṣé báwọn ni ó lọ gbé bọ́lá Elédùmarè? ṣé bọ́lá Elédùmarè ló ní wọ́n? ṣé bí ìránṣẹ́ Ọlọ́run ni? òtítọ́ ọ̀rọ̀. ìyá mi àjẹ́ ni o. ìyá yín? àjẹ́ ni. bó lẹ́yìn ṣe mọ̀? onímọ̀ mo ṣe mọ̀. obìnrin wo ni wọ́n pè tí ò jẹ́? sọ fún mi. ìyá tiẹ̀ wọ́n pè kò jẹ́. ó jẹ́ nǹkan jẹ́. ìyá àwọn tí wọ́n pè mí tí ò jẹ́ tọ́ka ẹ̀. ìyá mi àjẹ́ ni wọ́n pè, ìyá mi ó sì jẹ́. ìyá mi àjẹ́ ni. èmi ò dẹ̀ lè bínú àjẹ́ láyé. màá wá jẹ́ kíkí nìkan ó yí ẹ lónìí bó bá gbáyà àjọ kan àjàyọ kan rí. olóbò tún jẹ lọmọ tájẹ bí o. kí wọ́n máa fi wá aṣọ ọmọ ni torí èmi ò lè kó yan wọn kéré láyé. tí mo wá sìn láyé nu tó kù fún mi tí mo wá sìn nu. bẹ́ẹ̀ ni gáskíá lè mọ̀nà. máa pa àwọn kinní ẹ̀ yìí. ó fẹ́ mọ dìsọ́ọ̀bù mi jù. bàbá. ṣó nídìí àhàyà. bàbá ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan. tídìí èèyàn bá yọ. tídìí èèyàn bá yọ. tá ń pè ní òròbó. ní òkè òkun tídìí èèyàn bá yọ wọ́n máa ń bá wọn gé ni.
ẹni tí ìdíẹ̀ báyìí ti yọ lélẹ̀ tó máa ti bá a gé e lórí ìwádìí tá a ṣe ẹni tó máa ti bá a gé e ó pẹ́ jù láyé ọdún 3 ni ó lò tí èè lọ láyé. wọ́n sọ pé tabadélẹ̀ Yorùbá ń bí wípé ó ṣeé ṣe ká rí babaláwo tó gbójú oníṣègùn tó gbójú tí ó sì tọ́jú rẹ̀ tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ìdí rẹ̀ ó sì wọlé láìsí pọ́n bá a gé. ń wájú ògùn lákàáyé ọ̀ṣun mọ́lẹ̀ tí gbogbo wa ń pè jẹ́rìí èké tá à ń pè jẹ́rìí òótọ́ tá à ń pè jẹ́rìí èké ìdí yíyọ ò sí pé bóyá wọ́n ń gé o yóò wọlé padà ń bí ni o. bàbá ẹ mọ ògùn ẹ. ọlọ́run ló mọ Elédùmarè ọba lè wí lè ṣe a lè ṣe lè wí. yóò wọlé padà ìdí yíyọ bó ẹ máa gé e kílẹ̀ ń gé. ẹ má mọ̀ lọ pààyàn ẹ ń pààyàn nù ńgbà bá ti gé ẹ ti pààyàn. bàbá tá a bá gbérú ẹni bẹ́ẹ̀ dọ́dọ̀ yín ẹ fún tó bíi ọdún mélòó. ọdún bò. kò ní tọ́dún. ìdí tó wọlé tí ó fi wọlé padà tó jáde tí ó fi wọlé padà. ókè ìgbà wo lẹ́fun dì. ọdún bò. ìgbà wo lẹ́fun dì. kò gbọ́dọ̀ lóṣù kan lọ́dọ̀ wa kó mọ́ bá tiẹ̀ lọ. ẹni kò gbọ́dọ̀ lóṣù kan. bẹ́ẹ̀ ni tó bá jásà sí àájẹ kó yẹ pé tó bá yẹ pé wọ́n sàṣì pé kídìí ẹ̀ lọ́mọ yọ ni àwa pẹran àpàdé àpàwò àtẹ̀jẹ̀ lẹ̀ kò gbọ́dọ̀ lóṣù kan lọ́dọ̀ wa kí ló dé. ìdí yíyọ wá ṣe dogun tó bá wọn. bàbá wọ́n tún ń pe àìsàn kan ní fibroid tí wọ́n ń pè ní oyún ìju nílẹ̀ Nàìjíríà ń bí. ǹjẹ́ tá a bá gbérú ẹni bẹ́ẹ̀ dọ́dọ̀ yín yóò ṣe é ṣe kórónà àbáyọ. lóògùn Ọlọ́run yóò rí. tẹ́ ẹ ti tọ́jú irú ẹ̀ rí. lágbára Ọlọ́run. yóò ti tó bíi mélòó bàbá. yóò ti tó bíi 2. tẹ́ ẹ ti tọ́jú fibroid. dáadáa. bàbá ṣé ẹ mọ̀ nǹkan tí ń fa fibroid nǹkan. oyún ìju. bẹ́ẹ̀ àtọ̀ nífa àtọ̀kátọ̀ àtọ̀ burúkú àwọn àtọ̀ olórí burúkú ìlòkulò onífà. bàbá ẹni àtọ̀ ní fa oyún ìju. bẹ́ẹ̀ ni. ẹ jẹ́ kó yé wa pé tá a bá gbérú ẹni bẹ́ẹ̀ dọ́dọ̀ yín pé yóò rí ọ̀nà àbáyọ. lágbára Ọlọ́run Elédùmarè yóò ní ọ̀rọ̀ àbáyọ. yóò tó gbà wo tẹ́ fi tọ́jú ẹni bẹ́ẹ̀. gbogbo tẹ́ ń sọ wọ̀nyí lẹ́yìn ká ṣe àgbo fún ká lo oògùn fún kó dẹ̀ dìde tiẹ̀ kó gbé àgbo ẹ̀ kó máa gbé lọlé kó lọ mọ́ lò yóò wá padà ṣèdúpẹ́ ni. gbogbo ọ̀n tẹ́ ń wò pa yìí bí ìdánwò lọ́dọ̀ mi irúmọlẹ̀ ní gbogbo wọn. irúmọlẹ̀ ní gbogbo ọ̀n tẹ́ ń wò lọ́dọ̀ mi. kò sẹ́ni kankan tí mò ń kó mọ́ra tó jẹ́ pé bọ́yá àjọmọ́ jáwé àjọmọ́ jágbò gbogbo ọ̀n tẹ́ ń wò. bẹ́ẹ̀ ni ìtọ́jọ́mọ̀ mi kékeré gan-an màá ní ó lọ bá ń jáwé wá nísìnyí ó jà. bí mo ṣe kéré mọ́tò yìí jàǹdálà mi ẹ̀rọ orí rẹ̀ sì àjẹ́ wà mí oṣó wà mí ẹlẹ́bọ lóògùn wà mí. àjẹ́ kan lóde. ẹ lájẹ́ wà ń bí. dáadáa. ṣé èsì pé màmá sá lọ báyìí bàbá. ẹ má sá ọ̀rọ̀ tá à ń sọ ìlú tá a wà yìí ó pẹ́ tá a ti ń kọ́gbọ́n lù yìí. sóyè Ọlọ́run ló ń fún àwa náà ṣe Ọlọ́run Elédùmarè sóyè bẹ́ẹ̀ oyin bàbá ló ń fún wa ṣe. bàbá tá a bá fẹ́ sọ pé Jésù Kristi Olúwa wa àwa sọ pé Jésù Kristi olúwo wa. olúwo wa. olúwo tàwa ni Jésù Kristi. olúwo tàwa ni. lóye ló pé bóyá àìsàn tẹ́ ẹ bá rí pé bóyá ó rújú tán tẹ́ ẹ bá rí pé bóyá ó rújú tán tẹ́ ẹ bá gbé wọ̀lú yìí n tí irú àwa tá a jòkó ń bí Yorùbá lè ṣe sóyè. oye bàbá. ẹ máa gbé lọ London. London kẹ. London tẹ́ẹ̀tù wá gbé lọ ṣe bíbẹ̀ lẹ ti sọ pé wọ́n ń gé ìdí ẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. wọ́n òròbó wàhálà mo lè fi ẹnìkan ṣẹlẹ́rìí nísìnyí tó ṣe ẹnìkan lẹ́nu tó mẹ́ta yìí. ó dà láàmú mo lè ní ká lọ pè wá. ibi ìlà ti ṣàgbo ibi ìlà ti ṣe gbogbo ẹ̀ ibi ìlà ti ṣe. bàbá wọ́n tún pe àìsàn kan náà nípa. ìpá. ebi ń yọ ti ẹ̀ ni. wọ́n ní pé mo ń wú síyàn lẹ́pọ̀n. ṣèbí yóò yọ ọ ni nígbà àjàpásàgbọ ẹ ṣèbí yóò yọ sọnù. bàbá bẹ́ẹ̀ ṣe ń dárúkọ àwọn oògùn tẹ́ ẹ̀ ń dárúkọ yìí bẹ́ẹ̀ ni pé ẹ ti ṣe. ẹ̀yin lẹ ń dárúkọ ẹ ẹ̀yin lẹ ń dárúkọ ẹ. bàbá. bẹ́ẹ̀yàn bá nípa ṣèbí èèyàn ó tọ́ ni. yóò tọ́ dànù. yóò yọ sọnù nígbà àbásàgbọ ẹ fún. ìpá yóò yọ sọnù. kí ló máa ń fàpá gan. ohun tí ń fàpá tó yé. wọ́n yé bàbá.
wọ́n jẹ́ ń lọ ọbẹ̀. bàbá ẹ bá ń lọ ọbẹ̀ ẹ bá ń lọ ọbẹ̀ ẹ bàbá. máa gbọ́ tí n bá lọ ọbẹ̀ báwọn ọlọ́mọ jẹ́ ń fọ́ létí wọ́n ti fọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta mo ṣẹ̀ṣẹ̀ ń gbádùn ni àwọn àgbàlagbà ò ṣàánú mi foríjì mi lórí fìjìfìjì lórí òkè láwùjọ ẹgbẹ́. ẹni wọ́n fọkàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. àdúrà yóò gbà àdúrà tèmi náà gbà àdúrà àṣẹ wọn bàbá. àdúrà gbà ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé téèyàn bá ní pa ṣóyè ó yé mi bàbá. tí ò bá fẹ́ ṣe operation fún oògùn ẹ̀ wà. oògùn ẹ̀ wà. bẹ́ẹ̀ ni. bàbá tó bá jẹ́ wípé ìpá tẹ̀ ń sọ yìí tó bá jẹ́ pé wọ́n sọ operation fún tí ò bá wá gbọ́ ńkọ́. tá a bá ṣe operation fún wa ní kì í ṣe ìpá ìṣe nǹkan téèyàn ṣe operation fún náà kó yọ sọnù là ń sọ. kó yọ sọnù. là ń sọ. oríṣiríṣi ọ̀nà nípa lè gbà wáyé. mi àgbòpá ń tèmi o. èmi náà gbòpá o bàbá. ẹ̀rọ èmi ò lè sọ tiẹ̀ tó mọ̀ pé nàìjíríà ni wọ́n bá tákùn tiẹ̀. ọ̀dọ̀ ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà bàbá. bàbá ẹ máa rọra o. bàbá nínú ìlú tá a wà yìí nígbà tí mo débí mo rí àwọn oríṣiríṣi nǹkan mo rí àwọn olóògùn níjọ́ tí mo kọ́kọ́ wá bì báyìí tí mo kọ́kọ́ rí ọjọ́ náà mo rí pé ẹ wọṣọ òògùn ẹ múra dáadáa ẹ káàdá dání ẹ káwọn ọmọ òògùn dání nígbà mo sì dágbàlá yín bí mò ń wo àwọn òòṣà kọ̀ọ̀kan òòṣà mélòó gan ni ń bẹ lágbàlá yín tẹ̀sí wa yìí. òòṣà tó wà lágbàlá mi bí mo ṣe wà yìí èṣù láàlú wà mẹ́rin ẹyọ kan mo dó méjì mo dó méjì mo dó ó di ẹyọ kan. bóòlù ti dẹ ẹyọ kan. èmi so papọ̀ ni mo rò pé bóyá kí n gbé kan síbí kí n gbé kan síbí ìyẹn èṣù yẹn mo fẹ́ máa fi ìkan kí n máa fi tọrọ àlàáfíà kí n máa fi kan kí n máa fi wọn èèyàn lépè méjèèjì wọn kàn papọ̀ ni. ẹni pé ẹ fẹ́ máa fi kan kẹ́ ẹ fi máa tọrọ àlàáfíà kẹ́ ẹ máa fi kan wọ̀nyàn lépè. kí ló dé tẹ́ fẹ́ máa fi kan wọ̀nyàn lépè. nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan máa ń wá tí wọ́n sọ pé lágbájá ṣẹ̀mí tàmọ̀dó ṣẹ̀mí èmi ó wá sọ fún wọn pé ẹ gbà ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fẹ́ sọ eléyìí ni ẹ fọ tọ́ka sí o ẹ má tọ́ka sí eléyìí èmi ò lè máa ń ṣàdúrà tẹ́ fẹ́ ṣe o ó tán kò kan èmi. bàbá ǹjẹ́ ta bá rẹ́ni tó yẹ wípé ìyàwó rẹ̀ fílẹ̀ ìyàwó rẹ̀ sá lọ látàrí gbogbo akitiyan rẹ̀ lórí ìyàwó rẹ̀ tó jẹ́ pé ó ti náwó ti nára ó ti ṣe nǹkan dáadáa fún àsìkò tó yẹ kó á mọ jèrè rẹ̀ ìyàwó rẹ̀ wá fílẹ̀ bàbá ìjẹ́tú rẹ̀ níbẹ̀ bá dọ̀dọ̀ yín tó ṣe é ṣe kí ìyàwó rẹ̀ padà. tó bá ti mọ orúkọ ìyá ẹ̀ tó mọ orúkọ ìyá ẹ̀ tó mọ orúkọ bàbá. bàbá bá ń sọ̀rọ̀ sókè. tó mọ orúkọ ìyá ẹ̀ tó mọ orúkọ bàbá ẹ̀. ó yé mi bàbá. tó mọ orúkọ ìyàwó yẹn gangan fúnra ẹ̀ wàláhì tọkọ yẹn bá wá wàláhì gàzíkíá lè mọ̀nà yóò sì padà. tó bá jẹ́ pé obìnrin náà ló wá ń kọ́. tó bá jẹ́ obìnrin ló wá pé ọkọ òun ó kọ̀ balẹ̀ ó sá lọ àwọn ọkọ ó wà. yóò wá. bí ẹkún ní í ṣe gbére bí ọ̀fọ̀ ní ṣàparò ọ̀sán gangan nìyí bèrè kẹrù ẹ̀ tí ń wọgbó lọ òun ò ní wọgbó lọ yóò máa sá padà sọ́dọ̀ ìyàwó ni gbogbo bí ó bá yà pátá wọn mọ̀ ló ti ṣe ìyàwó ni ibẹ̀ ni ó máa sá lọ yóò wá dandan ni dandan báyìí dandan yóò wá dandan ni bẹ́ẹ̀ ni n táwa ò lè ṣe ni ìyàwó kàwa náà lẹ́rìí àwa fìyàwó kalẹ̀ ni. bàbá wọ́n ń pe òòṣà kan wọ́n ń pè lọ́bàálù ayé iṣẹ́ kí lọ́bàálù ayé ń ṣe. tó fẹ́ jẹ́ kí gbòòlò ọjà ẹ̀. ara o kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi o kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi o. báwo bàálù ayé. bàbá ìjókòó ẹ má bá ń sọ̀rọ̀ ń pa rẹ̀. ọbàálù ayé nìyẹn ọbàálù ayé tó ń wò yẹn òun ló ní ìgbóná. téèyàn bá fẹ́ da ìgbóná sílùú tó fẹ́ fi ṣèkà ọbàálù ayé ní òun lọ ránṣẹ́ kò ní fún lépo mọ́ kò ní fún níyọ̀ mọ́ o ògógóró ni ó lọ fún bẹ̀tì yẹn tí ò bá ti mọ̀ ọ́n pè tí ò bá ti mọ̀ ọ́n kì kò gbọ́dọ̀ ṣe o kó má bàa kàbùkù o ọbàálù ayé ló wà mẹ́ o èṣù láàlú nù ògúnláka ayé nù ṣìgìdì ló wà mẹ́ yẹn. iṣẹ́ kí ni ṣìgìdì ń ṣe. ó lè nà ẹ́ nísìnyí nígbà tí ìṣègbè wa ó lè nà ẹ́ ṣìgìdì lè nà ẹ́
wọ́n máa rán Ṣìgìdì iṣẹ́ ni. Ṣìgìdì Olúgbó wọ́n máa rán iṣẹ́ ni pé àwé gba ọ̀bẹ ẹ lọ bá fi ṣá lágbájá pa. Tó bá lọ ọ̀dọ̀ lágbájá báwọn tó bá wọ́n máa wá ọ̀dọ̀ nígbà tó bá dàárọ̀ làwọn ní àìsàn mọ̀ ń ṣe lágbájá. Kìnní kan mọ̀ ń ṣe lágbájá kìnní kan Ṣìgìdì ni ọ̀rán sí tó lọ bẹ ní nǹkan báwọn. Tèmi tó ìṣà àṣemí o. Àṣemí náà o. Yóò wà máa wá àwọn àwọn sọ pé ta ló ránṣẹ́ kìnní wọ́n ṣe máa wádìí káàkiri inú wọn wà ní Ṣìgìdì ni wọ́n rán sí. Ṣìgìdì máa ń pààyàn ń pakúpa tiẹ̀ ni. Bàbá mò ń gbèdè ẹnu yín gan ọmọ ìlú wo ni. Bàbá mi ọmọ Oǹdó rè. Bàbá yín ọmọ Oǹdó. Ìyá mi ọmọ Ìpẹ́tùmọ́dù ọmọlé Agbọn. Orígbó méje nù. Bẹ́ẹ̀ ni ọmọlé Òrùkú. Kí ló wá sún yín dé ìlú Àṣẹwélé tá a wà kí ló sún yín débẹ̀. Bàbá mi gan-an Jagunlabi ni. Ìyá bàbá mi ọmọ Àjùẹ́ gangan ni. Èmi ọmọ Lájùẹ́ bá tán. Èmi ọmọ ti Bàṣín wà. Èmi ọmọ lẹ́yìn wẹ́ẹ̀kẹ́ Gbajúẹ̀. Èmi ọmọ Pòpò Jẹ́dùlù Káfọ̀ ọ̀gàngàn lú elú. Yèmọ́yà kí tó mu wọ́. Bàbá tó wá bí mi sílẹ̀ nìyẹn. Bàbá mi tó wá bí mi sílẹ̀ yìí. Yèmọ́yà kí tó mu wọ́. Òun ló wá bí mi sílẹ̀ yìí. Àwa ọmọ nífọ̀rẹ́ àjírọ́dẹ ọmọ àjíwé ni. Ilé wa ni wọ́n ti ń fọba jẹ. Ilé yín náà ti ń fọba jẹ. Bẹ́ẹ̀ ni lóńdó àwa ọmọ nífọ̀rẹ́. Lóńdó. Bàbá irú àwọn iṣẹ́ wo lẹ wá lè ṣe tó lè sọmọ aráyé lóore tó jẹ́ pé tẹ bá ṣe é kò ní bàtì. Gbogbo iṣẹ́ tí mo lè ṣe tẹ́lẹ̀ sọmọ aráyé lóore lẹ́yìn ẹ̀yọ́nú àtàṣírí bíbò èmi ò ní báyàn sọ pé ẹ lọ mú ẹran ènìyàn wá o. Ó yé mi bàbá. Ẹ̀yọ́nú àṣírí bíbò ẹ̀yọ́nú gan ni bàbá ògùn tí a bá ti lẹ́yọ̀nú kó láṣírí bíbò gáskíá lè mọ̀nà. Téèyàn bá ti ní ẹ̀yọ́nú tó ní àṣírí bíbò tó ní àṣírí bíbò ó tán. ó tán. Gbogbo nǹkan láyé béèyàn bá ń béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè àánú ni kó mọ béèrè béèyàn bá ṣe ráàánú gbà ó ti tán. Bàbá láyé àtijọ́. Ó ti ń wàhálà mi jù. Bàbá ẹ má bínú. Ṣé ìwùjókòó tí mo jòkó bí tó yẹ kí n jáde lọ kí n lọ pawó. Ẹ dákun bàbá ẹ fún mi láyé àkókò kékeré ló kù ẹ dákun. Bàbá láyé àtijọ́ a gbọ́ pé àwọn agbára kan ń bẹ láyé àtijọ́ wípé bóyá kéèyàn kan wọnú igi lọ á ṣe ẹlòmíì tó jẹ́ pé yóò wọnú àpáta lọ àbí kó wọlé kó dà pátá ni tírú àwọn agbára bẹ́ẹ̀ sì wà láyé ìsìn. Ó wà. Ó wà. Bẹ́ẹ̀ ni. Kí ni ìdí tẹ́ fi sọ pé ó wà? Ìdí tí mo fi sọ fún ẹ pé ó wà ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀. Ṣé mi lẹ fẹ́ pa èmi Akin èmi Ẹ̀gbẹ̀dì lápá òun ṣé mi lẹ fẹ́ pa ẹ lè pa mí o kàkà kẹ́ pa mí màá kúkú wọlẹ̀ kàkà kẹ́ pa mí màá dà pátá kàkà kẹ́ pa mí màá dọ̀gẹ̀dẹ̀ kàkà kẹ́ pa mí màá dagi ẹ̀jẹ̀ ni. Ó wà ẹ̀jẹ̀ ni. Àyẹ́ pé irú agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́wọ́ yín. Ṣé tọwọ́ mi ló fẹ́ gbà báyìí? Rárá o mo kàn ń béèrè ni o. Ń béèrè lọ́rùn bàbá tó jù mí lọ. Ń béèrè èmi náà ti kú lọ́mọ àmúkọ́rùn lóko. Bàbá màá tún padà wá sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí torí pé mò ń gbádùn yín àmọ́ mi fẹ́ gbà kókó. Bó o bá padà wá sọ́dọ̀ mi ọ̀rọ̀ náà ló bá. Torí èyí ọmọ ní ń gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní ń gbọmọ Ọ̀rúnmìlà. Bó bá padà wá sọ́dọ̀ mi ó bọ̀rọ̀. Èèyàn ò kí ń fi ilé ayé lẹ̀ láti rìn. A máa ń rin ilé ayé káàkiri ni. Ìyẹn máa ń rin ilé ayé káàkiri. Bẹ́ẹ̀ ni ìwọ tó o bá jókòó sójú kan tiẹ̀ ó bọ̀ ọ lójú kan. Ìwọ tó o bá sùn láàrin ọ̀nà tiẹ̀ ó bọ̀ ọ láàrin ọ̀nà. Ìwọ tó o sì ń rìn káàkiri tiẹ̀ náà ó bọ̀ ọ láàrin ibi tó o ti ń rìn káàkiri. Ilé ayé gùn lọ ni. Ilé ayé gùn lọ ni. Ṣú àbàdà. Bàbá ẹ jẹ́ tó ń béèrè kan lọ́wọ́ yìí. Kí n fi eléyìí ṣe. Má jẹ́ ń bọ́ ọjà. Bàbá ẹ jẹ́ ń fi eléyìí ṣe àbèrè kẹ́yìn kó má jẹ́ pé àbèrè kẹ́yìn ní ayé. Àwọn òní tàbèrè kẹ́yìn ní ayé. Àṣẹ bàbá ẹ jẹ́ kí n fi eléyìí ká fi kágbá ètò yìí ńlẹ̀. Bàbá ǹjẹ́ ẹ ti dáwọ́ léṣẹ́ rí tó jẹ́ pé àwọn kankan dédé wá from nowhere wọ́n ní ẹ mọ̀ ṣiṣẹ́ náà àbí kẹ́ ẹ mọ̀ dáwọ́ lé. Ó dáa fún ọ. Àṣẹ bàbá.
wọn kàn ò ní ṣe ọ. àṣẹ bàbá. ó mọ rí bẹ́ẹ̀ tí a bá fẹ́ dáwọ́ léṣẹ́ yóò kọ́kọ́ béèrè síná tó bá béèrè tí kinní yẹn ò bá ti sọ̀rọ̀ tó yẹ kó sọ èèyàn lè ní kí wọ́n máa lọ bìmí. kán máa lọ bòmíì. èèyàn lè ní tó bá dọ̀la kí wọ́n padà wá ó lè jẹ́ ojú oorun ni wọ́n ti sọ fún èèyàn pé wá o iṣẹ́ tó fẹ́ dáwọ́ lé yìí o lọ ṣe o bẹ̀tì nǹkan báyìí ni wàá gbà mọ̀ wulẹ̀ ṣe kúrò lórí ẹ̀ mọ̀ wulẹ̀ dánwò wọ́n sọ fún èèyàn o ká má bàa gbáyàn létí o. ká má bàa gbáyàn létí. aṣọ tẹ́ ẹ wọ̀ yìí kí ló ń porúkọ aṣọ náà torí mo rí pọ́n di àwọn nǹkan kankan mọ́ lára. ló wà lára aṣọ yìí kò tí ì tó nǹkan kan. ẹni ò tó nǹkan kan. kò tó nǹkan kan. iṣẹ́ kí ni ń ṣe bó sì wà wọn. iṣẹ́ kí lásán ń ṣe. bí a gbé mọ ìfún ẹ kó yín wò. ẹ wọ́n gbé fún mi bàbá ìmọ̀ báyìí o. mo lè gbé fún ẹ kó yín sí mi wò báyìí kì í ṣe pé bá kinní kan yín lójú àwọn aráyé eléyìí ó dá èmi lójú ni kì í ṣe pé bá kinní kan màá ní kán fún ẹ lẹ́ra. bàbá kò ní ìdí bàbá kò ní ìdí èwo ní tẹ́ tó mú dání yìí ẹ̀rù ń bà mí bàbá. eléyìí ó ṣe Ṣàngó. kí náà ń pè ló ṣe Ṣàngó. mo mọ ibi tí mo ti gbà Ọ̀ṣun State tí mo ti gbà yìí wálé bẹ́ẹ̀ ni n sì lè dárúkọ ọbẹ̀ fún yín èmi bá dárúkọ ọbẹ̀ fún ẹ mọ wádìí mi káàkiri ni. ó ṣe Ṣàngó iṣẹ́ kí ni ṣe tó ṣe wà yìí. bó o bá ní ìdí èpè á fún ọ. gbogbo ẹ pé bàbá. irọ́ o ẹ wá o gbogbo ẹni tó bá sọ pé bóyá tó ń jù bó ṣe wà yìí ìwọ ló ní kí n lọ múra wá ìgbà ọdún mi ni mo ń jáde lọ́dún mi mú jáde ẹnìkan ló fẹ́ ṣàdúrà lánàá àwọn bàbá àgbẹ̀dẹ tí wọ́n kọ́ wa Ọ̀ṣun ni wọ́n rán wa lọ pé ká lọ ṣe òun rèé kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. bàbá a tún padà wá lẹ́ẹ̀kan sí i. eléyìí náà bó bá fẹ́ gbèpè èpè wà níbi eléyìí òkú ọká rèé. òkú ọká. òun rèé. òkú ọká rèé jẹ́ kí ṣé ọ̀làbó ló ń lọ báyìí. bàbá ẹ dákun ẹ fi mí lẹ̀ ẹ fọ̀nà bí tí mò ń lọ lẹ̀ ẹ dákun. àwíṣẹ àfọ̀gbóhùn lélẹ̀. àwíṣẹ àfọ̀gbóhùn ẹ lè fi ṣàdúrà fún mi dákun bàbá ẹ bá ń fi ṣàdúrà fún mi. o àti ìṣe náà ti gbàdúrà tó lóò fún mi lówó wàhálà tó kó mi sí látàárọ̀. bàbá ká má gbà wọ́pọ̀ púpọ̀ ẹ bá ń ṣàdúrà fún gbogbo ojú tó ń wò àti gbogbo etí tó ń gbọ́ wa ní àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà àwọn àtàwọn èèyàn wa tó wà lókè òkun ẹ dákun ẹ bá ń ṣàdúrà fún wọn bàbá ẹ lè bá ń fi Ọ̀ṣun Ṣàngó ń ṣàdúrà fún bàbá dákun bàbá. ó dáa máa ṣe àdúrà kílé ayé ó dáa náà ni wọ́n rán mi wáyé wá ṣe. ìbà lónìí o ìbà lónìí o ìbà lónìí o ìbà. ẹ dákun ẹ bá ń jókòó bàbá. ní sùúrù ń bọ̀. bá mú kíkan wá ń gbọ́dọ̀ mọ́ ńlá kéré ní ìrọ́jà àdúrà yìí. ilé ẹ̀kọ́ mọ́ ṣàṣeyìí ẹ̀. ìbà pẹlẹmbẹ wọ ìbà pẹlẹbẹ àtẹ́lẹsẹ̀ ìbà kó tó dorí kọlẹ̀ tí ò ṣoje ìbàbò tó dorí kọlẹ̀ tí ò ṣẹ̀jẹ̀ ìbà yámọ̀ pé onípele wúrà alágogo dẹ oṣó ilé mojúbà yín lónìí. èmi náà ṣèbà o. àjẹ́ ilé mojúbà yín lónìí. èmi Àbí Olóòtú náà ṣèbà o. ẹlẹ́bọ lóògùn mojúbà yín lónìí. èmi náà ṣèbà o. mojúbà afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣàwọn olóde ìṣálú ayé mojúbà òjìjí mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ tí ń ṣàwọn olóde ìṣálú ọ̀run. ìbà àwọn ìyá mọ̀ pé onípele wúrà alágogo dẹ láì kó ní ìyá àjẹ́ ẹlẹ́mọ̀nà ní bàbá àjẹ́ wọn lásápá léyanjú àtògiri mùjẹ́ yóò ṣẹrẹ ìfàdẹ́rẹ́ òkú orúkọ wọn yèyé ọlọ́mọ olóbòtú jẹ lọmọ tájẹ́ bí wọ́n fi gbogbo wa ṣọmọ ni. àṣẹ bàbá. Elédùmarè ẹ̀yin lẹ kó ilé ayé tẹ́ ẹ kó lé ọwọ́ àwọn ìyá wa ṣòro mọ̀ ní fìyà pamọ́ wàgún olókìkí ọ̀run ẹ lẹ kó ilé ayé lé wọn lọ́wọ́
ẹ jẹ́ ọmọ ọdún wa ṣe ilé ayé. àṣẹ bàbá. Ilé ayé ẹ jẹ́ ó rọ̀ wá lọ́rùn. àṣẹ bàbá. Olúbíkin ló kọ́kọ́ jáwé, ọ̀sán ìbíkin báyìí ló kọ́kọ́ wọ agbò. Olúbíkin tó kọ́kọ́ jáwé wọ́n jẹ́ ìwé máa gbé gbogbo wa. àṣẹ bàbá. Egbò wọn jẹ́ máa gbé gbogbo wa. àṣẹ bàbá. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Àyùlọ búlúwò báyìí lọ́wọ́ yẹnu. A máa lọ rí, a máa bọ̀ rí ni. àṣẹ bàbá. Ìran àdàndà kan ò gbọ́dọ̀ ló kókó wọ́n padà bọ̀ wálé. A máa lọ rí, a máa bọ̀ rí ni. àṣẹ bàbá. Ogun ásídẹ̀ǹtì mọ́tò, ásídẹ̀ǹtì mọ́ṣíìnì, àṣìta àbọn, Elédùmarè ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. àṣẹ bàbá. Orí wa ò ní gbàbọ̀dè. àṣẹ bàbá. A ní jábọ́ lórí bẹ́ẹ̀dì. àṣẹ bàbá. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe wa ṣe. àṣẹ bàbá. Ojú wa ò rí bíbí ò ní bá wa. àṣẹ. Ojú wa ò rí ọ̀rọ̀ ò ní ṣẹlẹ̀ sí wa. àṣẹ bàbá. Ojú wa ò rí ìbànújẹ́ wà ní jẹ́ tiwa. àṣẹ bàbá. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣe wa ṣe. àṣẹ bàbá. Olókun ó lù fún ajó. àṣẹ. Àgbẹ̀ tí ń gbére fọ́lọ́kun ò ní gbé fọ́lọ́kun mọ́. Yóò máa gbére fún wa ní. àṣẹ. Àlùkò tí ń gbére fọ́lọ́ṣà wọn ò gbọ́dọ̀ gbé fọ́lọ́ṣà mọ́. Àwa ni wọ́n máa gbére fún. àṣẹ bàbá. Odídẹ tí ń gbére rè wó kò gbọ́dọ̀ gbére wó mọ́, àwa ni wọ́n máa gbére fún. àṣẹ bàbá. Bí ẹkún ní í ṣe gbére, bí ọ̀fọ̀ ní ṣàparọ̀ sọ́gọ́gọ́ nìjí bèrè kẹ́nu ẹ̀ tí wọgbó lọ. Gbogbo ẹni tí bá ń bínú owó wọgbó lọ lójijì ni. àṣẹ. Agbe kì í ráhùn owó. àṣẹ. Agbo ìráhùn aró. àṣẹ. Àrùkò gbọ́dọ̀ ráhùn oṣù. àṣẹ. Odídẹrẹ́ ò gbọ́dọ̀ ráhùn epo. Lékeléke ò gbọ́dọ̀ ráhùn ẹfun. Àní ráhùn owó. àṣẹ bàbá. Ìbànújẹ́ ò ní kan gbogbo wa. àṣẹ bàbá. Orí wa ò ní gbàbọ̀dè. àṣẹ. Àárí jẹ, àárí mu, àṣẹ. àárí ná, àṣẹ. àárí lò, àtẹlẹ̀ ìpẹ́. àṣẹ bàbá. Ẹni tó bá ti lóun ó pa yóò para ẹ̀ ni. àṣẹ bàbá. Ẹ bá lóun pa yóò para ẹ̀. àṣẹ bàbá. Ẹ bá lóun pa yóò para ẹ̀. àṣẹ Gbogbo bàbá. ẹni tó bá gbọ́ ohùn lónìí tó bá sọ pé òun fi ṣe ìkà àbí òun fi ṣe ìbànújẹ́ sí gbogbo àwa tá à ń gbọ́rọ̀ ẹ̀ lónìí, ìbànújẹ́ ọkàn tọ̀ ni. àṣẹ bàbá. Torí pé kí ni wọn kì í pa gúnugún tó ń ta dé orí, ayé ò ní pa gbogbo wa. àṣẹ bàbá. Torí pé kí ni kò sẹ́ni tí ń pàkàlàmọ̀gbò tó ní gbẹgbẹ lọ́rùn, ayé ò ní pa gbogbo wa. àṣẹ bàbá. Torí pé kí ni kò sẹ́ni tí ń porí dẹ́ tó ní jẹ́kẹ́jẹkẹ́ lẹ́sẹ̀, ayé ò ní pa wá. àṣẹ Ẹ bá bàbá. lóun porí dẹ́ tó ní jẹ́kẹ́jẹkẹ́ lẹ́sẹ̀ yóò gbìyànjú láyé lórọ̀ gbọbẹ̀ lọ́rùn ló fi kújè bàjẹ́. Ẹ bá lóun pa yóò gbìyànjú láyé lórọ̀ gbọbẹ̀ lọ́rùn ni. àṣẹ bàbá. Ó tún wá kù kan o, dọdún báyìí ni yèrè pé pokùnso. Ẹ bá ti lóun pa wá yóò pokùnso lójijì ni. àṣẹ bàbá. Ẹ bá ti lóun pa yóò pokùnso lójijì ni. àṣẹ bàbá. Bó ṣe obìnrin lóun pa yóò pokùnso lójijì. àṣẹ bàbá. Bó kọ̀ọ̀sùn lóun pa yóò pokùnso lójijì. Bó ṣe ọmọdé lóun pa yóò pokùnso lójijì. Bó ṣe àgbàlagbà lóun pa yóò pokùnso lójijì ni. àṣẹ bàbá. Torí àṣẹ yẹn kan báyìí tọkàn. Àṣẹ kọ̀lọ̀ báyìí ti làkọ̀ṣẹ. Àkẹ̀ṣẹ ní í ṣe láwùjọ Òwu. Ṣàngó ò ní kọ́ ohun orógbó. Òrìṣà ò ní kọ́ ohun obì. Egúngún ò ní kọ́ ohun atare. Àbá alágẹmọ bá dá olòrìṣà òkè é gbà. Èmi Ẹ̀gbẹ́dì lápá ọ̀hún. Lọ́dọ̀ King Solomon Adéjàyàn. kábíyèsí o. Kábíyèsí ìbà mo forí balẹ̀. èmi náà ṣèbà. Mo dábàá tèmi lónìí o. Ìbà ó wọlé àṣẹ lọ ni. àṣẹ. Á wọlé àṣẹ lọ ni. àṣẹ bàbá. Gbogbo àwọn aláṣọ ọmọgbèmí pátá kí bá jẹ ọmọ kẹ́ni kankan. àṣẹ bàbá. Kámọ́ yọkú. àṣẹ. Kámọ́ rùpà. àṣẹ bàbá. Kéèdì ọmọdì wá. àṣẹ. Káyọ̀ mọ́ fàìsàn ta gbogbo wa lọ́rẹ. àṣẹ. Àtònílé àtàlejò àtobìnrin àtọkùnrin káyọ̀ mọ́ fàìsàn ta lọ́rẹ. àṣẹ bàbá. Gbogbo ẹni tó bá ti lówó fàìsàn ta lọ́rẹ tí wọ́n lọ bẹ àwọn ayé sí wa ká máa yọ́nú sí wa ni. àṣẹ bàbá. Ká máa yọ́nú sí wa ni o. àṣẹ bàbá. Ewé oríjì ló ní kí wọ́n fi ti ajì wá o. Bàbá jẹ̀kọ́ tán ṣe là á dáríjì ewé. bẹ́ẹ̀ ni bàbá. Bàbá jẹ̀gbìn tán ṣe là á dáríjì karahun. Ewé oríjì ló ní kí wọ́n fi ti ajì wá. àṣẹ. Ẹ̀rùn tí wọ́n lè lé ayé kan fi ti ajì wá o. àṣẹ bàbá. Torí àwọn làwa ń sìn o. Àwa ti mọ̀ pé àwọn làwa ń sìn wọ́n fi ti ajì wá. àṣẹ. Wọ́n jọ̀rọ̀ wa, wọ́n jẹ́ òtùbà, kó tùṣẹ́, kọ́nà wa ọ̀la. Jésù Kristi bàbá. Olúwo wa. àṣẹ. bàbá mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún gbogbo àwọn èèyàn wa tó wà lókè òkun pé kán kéré òkú délé. Délé ò ní gbà. Kí á kó èrè iṣẹ́ wọn kí á kó wálé Bẹ́ẹ̀ni, kò ní bàbá. kókó. Tó bá ní ká kó èrè oko délé, délé ò ní gbà. Ẹnìkan ní jẹ́ délé. Èèyàn ní jẹ́ délé o. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà lókè òkun. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní tàwọn lóde ìṣálú ayé. Òjìji mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ ní tàwọn lóde ìṣálú ọ̀run. Gbogbo àwọn ọmọ wa, bàbá wa, èèyàn wa, obìnrin ní ọkùnrin ní tí wọ́n wà lókè òkun. Kí á kó èrè iṣẹ́ tí wọ́n lọ ṣe lọ́hùn yẹn kí á kó wálé. àṣẹ. Kí á kó wálé. àṣẹ bàbá. Kí á kó wálé. àṣẹ bàbá. Kí á má takú bíi mọ́tò tó bàjẹ́ sójú ọ̀nà lọ́hùn. àṣẹ o. Kí á wá máa ṣiṣẹ́ ńláńlá iṣẹ́ ribiribi kí á wá máa ṣe ń lé. bẹ́ẹ̀ ni bàbá. Kí á wá sí Nàìjíríà kí á rówó ná. àṣẹ. Káàkiri wọn bò lọ́hùn. àṣẹ. Ká máa wálé ọkàn wọn ó balẹ̀. àṣẹ. Ká máa wálé kí á àṣẹ. máa rí jẹ kí á máa wálé kí á máa rí mu. àṣẹ. Kí á máa fi ìlú òyìnbó kí á máa fi ìlú àyúbọ̀ bí ìgbà téèyàn bá lọ àṣewélé àti àjùwẹ́.
àṣẹ bàbá. òun ni yóò rí fún ọ bẹ́ẹ̀ àṣẹ bàbá. yóò rí fún ọ bẹ́ẹ̀ àṣẹ. lọ́lá àti ẹni ilé ayé àṣẹ. lọ́lá àti ẹni ilé ayé àṣẹ. àánú mú wá ṣe ilé ayé kélédùmarè jẹ́ mi náà ráàánú gbà àṣẹ. àánú mú wá ṣe ilé ayé kélédùmarè jẹ́ mi náà ráàánú gbà àṣẹ bàbá. àánú mú wá ṣe ilé ayé kélédùmarè jẹ́ mi náà ráàánú gbà àṣẹ. gbogbo apátákárà ráàánú gbà àṣẹ. bẹ́ẹ̀ ni ó rí àṣẹ. ó ti rí bẹ́ẹ̀ àṣẹ. lọ́lá àti ẹ̀kọ́ kan tọ́jọ́ òjò lóró náà mú gi òjò báyìí láṣẹ ẹ̀tọ́ múlẹ̀ akẹ́sẹ̀ ní iṣẹ́ láwùjọ tó bá rí èèyàn tó wà lù London tó jẹ́ èèyàn ẹ pé ara ó tù látòní lọ àṣẹ. torí tútù làárọ̀ dẹ títù làárọ̀ bàbà títù làárọ̀ jẹ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ báyìí nínú kókò lọ́rùn lágbàlá yóò rọ̀ lọ́rùn lónìí àṣẹ. látòní lọ yóò máa rọ̀ lọ́rùn ni àṣẹ bàbá. pé àwọn tó bá pè yóò máa rọ̀ lọ́rùn látòní lọ ni àṣẹ. ẹ̀fọ́ òní mọ́jọ́ ìdásí òní pèjìtàn ẹbọkẹ́bọ òní pàrókò tó bá jẹ́ pé àwọn ayé kan ni wọ́n ń dìnà ẹ̀ ni iyọ̀ ni kó máa fọ́n sínú ilé ẹ̀ mo tún sọ fún wọn lónìí iyọ̀ ni kó máa fọ́n sínú ilé ẹ̀. oògùn mo fún yẹn àdúrà yóò gbà àṣẹ bàbá. ọkọ òní ṣe wá lákàáyé ọ̀ṣun mọ́lẹ̀ lómi ilé fẹ̀jẹ̀ wẹ̀ wọn ní bá ti wọn pa mí ló pa ẹ̀ báwọn ṣe mi ló ṣe àwọn báwọn parí ló pa ẹ̀. ẹ kú ètò látàárọ̀ bàbá tẹ́ ń wò yìí bàbá jẹ́ èèyàn gidi kan tó yẹ pé agbára ń bẹ lọ́wọ́ wọn òtítọ́ náà lẹ́yìn náà sì ti gbọ́ yẹn. ọlọ́run ló mọ̀ lágbára. mò ń padà bọ̀ lọ́dọ̀ bàbá lẹ́ẹ̀kan sí i àmọ́ ẹ má gbàgbé láti láìkí fídíò yìí kẹ́ kọ́mẹ̀ntì kẹ́ dẹ̀ sọ̀scribe síbẹ̀ bàbá yìí bá ń sọ fún wọn pé kán máa láìkí fídíò yìí kán sì máa sọ̀scribe. bó bá wù wọ́n ni o. tó bá wù wọ́n. wàláì bó bá wù wọ́n ni mo ti wà láyé báyìí nísìnyí báyìí bí mo ṣe wà yìí àbúrò mi rèé bóyá àbílẹ̀ kẹjọ rèé wọ́n ti wọ 40 something years báwọn. bẹ́ẹ̀ ni èmi ò bẹ̀yàn o ẹni tó bá wù ni o èmi ò ṣe awo tèmi gìrìgìrì o torí awo táwọn bàbá mi fi lé mi lọ́wọ́ kìí ṣe awo olè o kìí ṣe awo máa gba 100,000 máa gba 1,000,000 o èèyàn lè wá kó wá gbé mọ́tò fún mi ní bàbá ṣiṣẹ́ o èèyàn lè wá kó wá kọ́lé fún mi ní bàbá ṣiṣẹ́ o èmi ò ṣàwo fọ́wọ́ náà ò ṣàwo yahoo o. inú mi dùn bàbá. àwọn tí mo sì kó mọ́ra wọn ò ṣe o babaláwo kan lẹ̀ ń wò yẹn. Dapsy Concept ìròyìn ò dáfojú bá o oríṣẹ́ ńlá mojú bá o iṣẹ́ ńlá ló ń ṣe. Dapsy Concept Studio iléeṣẹ́ ayàwòrán amáwọ̀tàn rókòṣó kékeré kọ́lẹ̀ fàlọ́dàn òjòlá kò léjò àfojúdi kékeré kọ́ni Dapsy Concept Studio nínú àwọn tó ń ya fídíò production nílẹ̀ films and musical video shots wedding video show commercial video show real estate video show professional photo show event photo show birthday photo show model photo show burial photo show kiddies photo show maternity photo show video editing photo editing graphics designer Dapsy Concept Studio gbogbo ayé ló ń kó kìkì rẹ̀ iṣẹ́ ẹni ní sọ ní di gbajúgbajà láwùjọ renting of equipment like camera light and drone makeup and social media productions available kókó lànà fàdítì kábàániyàwòrán kó mọ́lẹ̀ rẹ́kọ̀ṣọ́ pẹ̀lú oríṣiríṣi fídíò camera with special different effects Dapsy Concept Studio gbàngbàngbà la wà ní opposite Progress Academic School off Titilayo Sawmill ọ̀rẹ́ Òdìgbò Local Government Ondo State pé 08138470718 tàbí 08075581040 Dapsy Concept Studio ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀. Get your best production musical video shooting powerful editing film shooting wedding shooting wedding shooting.